Ayinde Ademi Wasiu ní kí jẹ́gẹ́dẹ́. Bìtì bíbá máa wí o, Ayinde Wasiu mi o. Ẹ̀sìn mi rè New York City Ayinde. Kálọ̀kadé ní mi ìyàdísọ́mọ lóbodò. Ọkọ̀ tó bí Thomas mi àwàkọ́ ní Wáyídé mi o. Ọkọ̀ ti bùkún bébí o. Ọmọ Babalọ́lá kú tọ́jú mi l'Amẹ́ríkà kan ni. Àwòtúndé ọmọ ajẹ́ ti bí ọjọ́. Ọkọ̀ táwa Júdà mi. Ayé na fọ́ sẹ́fún tí mi ò ṣeun. Ìkòdú ọ̀gá o, ọmọ ẹ̀lú kú mẹ́ta o. Àwọn Àyìndé Bọ́lá ọ̀hún mi ò ṣeun. Táìlólú ọmọ tọ̀pẹ́. Ọkọ̀ ìjìnlẹ̀ ọmọ méjì mi ò. Bọ̀dé onírinṣẹ́ o, lówódé onírin. Ẹ bá mi kí Bọ̀dé. Wálé Sàwùbá náà yóò ọkọ̀ yín ká bèbí. Ìjọba kìlọ̀ tán o, àwọn Àyìndé Wasiu mi ò ṣeun. Kọ́lá rẹ̀ mọ́ adé o, ọmọ ti ṣówó ẹ̀mí mọ́ o. Ọkọ̀ ọlọ́run tó yin mi ààrẹ mu. Okú oríire, àwọn aláàjì sùn kí mi o. Táìlólú ọmọdé kan bí, àpòpọ̀ ọ̀rọ̀ mi ò ṣeun. Táyé àwòtí kí n sẹ̀ mi o, máa bá mi tọ́jú yéreyére. Láàrin ọmọ bíi sínú yìí o, Ìṣàgá ọmọ olóòmù mi ò ṣeun. Ẹ bá mi tọ́jú Kẹ́mi bébí, Kẹ́mi Adéyínká, àwòsẹ̀ kí Williams mi, Kẹ́mi mọ́dá túndétúndé, àwòrẹ́ mi ọmọ tàrí àgọ́, ayẹkùn bí Adé Rashidi mi o, bíi bí bá máa rí o, Àyìndé Wasiu mi, bítọ̀ bá máa rí o, tààlà sọ̀rọ̀ ẹsẹ̀ mi o, ẹ bá mi tọ́jú Bọ́ládé, ọmọdé lálákẹ́, ogun ní ìpẹ́ mi o, Ifẹ̀ nílé Odùduwà mi, mọ̀dá fẹ́ mi, aláṣẹ Junibi connection mi, àwọn Gloria ọ̀tún mẹ́wọ̀ mi o, màmá Efe mi ò ṣeun, tọ́jú Stella baby. Ẹ bá mi tájú ọmọ mi o, ọmọ bàbá Rábíù mi, Ayátúndé ọmọ bọ̀rọ̀ kìnní, àbúrò lédi kan táyọ̀ mi o, ó ṣe bọ́lábọ́lá àwọn lédi àníìtò mi o. Títí Àdùkẹ́ mi lọ́ọ̀fà mi máa pọ̀ bí kò ṣeun bí, mélé gbàgbé ẹ ní New York City mi, Àṣàkẹ́yàdé o, Káúsára Fújà mi o. Màmá rántí ìjà yọlá akọ̀kẹ́ ọmọ kóòkà mi ò ṣeun. Àmùsùbí anífowó ṣe ọmọnìyàn ò yínká Àdìsá. Èèyàn tèmi ọmọ Bọ́lá hàn mi o, àbúrò ti sí kí irú mi. Fàṣẹ́ńkò mi ò ṣeun. Ẹ̀gbọ́n pẹ́ olúwa bá mi kọ́ ọmọ Fáṣọlá. Gbogbo wọn ní New York City mi ò ṣeun. Bàbá tó di ọmọ àgóró, ọkọ̀ ti Bàsírátù mi o. Àná tọmọ ní Ìkòyí, bàbá Fọláṣadé. Òyìnbó tó ń ta mọ́tò mi lórí Flatbush. Èèyàn tèmi ní Àyìndé Wasiu mi. Ẹ bá mi tọ́jú bàbá Washington mi o. Saheed ọkọ mọ́jà mi bí n bá dé Staten Island. Àwọn Ṣẹ́gun onílé màmá rántí ẹ. Èèyàn tèmi ọmọ Bọ́lá hàn mi o. Gbénga ọkọ̀ Bọ́lá Èlúwà mi o. Àwòtálé ewì o. BTB bá máa rí o. Tààlà sóòwé ẹsẹ̀ mi. Ẹ bá mi tọ́jú Mọ́dísọ́lá. Lukman ọkọ̀ Wákìlá tó mi. Ànáwó sí láàtú Abẹ́jẹ́ ní kòtù orí ìhù mi ò ṣeun. Ṣàìnà ọmọ Aláyọ̀dé o. Èèyàn tí wà lé Balógun àtọ̀dá sáhùn bá nà mí. Àwọn ìyá mi dé. Ṣàìnà ọkọ̀ lára o. Àwọn ọmọ Bọ́lá hàn mi ò ṣeun. Má ṣe rántí Saheed o. Ọmọ Solomon ọkọ̀ Tọ́pẹ́ bèbí. Àwòdòsùn mú ọba lérèkó. Àwòtúndé ọmọ bọ̀rọ̀ kìíní. Ọkọ̀ mọ́ mi bèbí o. Ọmọ ti Rábíù mi. Bá mi tọ́jú Fẹ́mi. Ẹ tọ́jú Yínká ọmọ bá ń gbóṣe. Ọkọ̀ bí Sọ́lá bèbí. Tọ́jú kejì mọ́ bá ń gbóṣe. Yẹn tèmi ọmọ Bọ́lá Àyìndé. Michael Mọ́yì o. Àwò Sàké Kàmárù mi. Kàmọ́rọ̀ máa sí ìsmi o. Àwò wálé. Àwò Akẹ́mẹ́ bèbí mi ò ṣeun. Dr. Nuru Badmus o. Ọkọ̀ Agatha bèbí. Kọ̀mpútà dàrẹ́kọ̀ mi jẹ́ sí lọ́mọ gbé ń pawó wálé. Ọlọ́mọ dúró ń kẹ́ o. Aláṣẹ dúdú heritage gbogbo yín ṣí ọjọ́ àwò túndé. Ọmọ tògún kọ́mítì. Ìyẹn ọmọ ògún sàn ẹ̀yà o. Tọ́jú Táìlólú. Ọmọ ajíbó èmi o. Àyà Táìlólú èjì rẹ o. Gbogbo wọn ní ìlú Jẹ́ẹ̀sì mi ò ṣeun. Àbúrò kúnlékúnlé. Ọmọ tajíbó èmi o. Dayọ̀ ayọ̀lọ́fíjà náà ló kó sómi o. Kò ṣe mo dúpẹ́ ọjọ́. Ìyá lábàkí ọlọ́ọ̀dà gbogbo yẹn ṣe onílù Jẹ́ẹ̀sì.
pọ̀ láwọn Ayinde. Ẹ rọra sọ̀rọ̀ wa kí nìkan ò lè ṣe. Ẹ rọra sọ̀rọ̀ wa. Òun ni mo bá kọjá lọ ni mo rè ìlú Chicago. Òun ni mo bá kọjá lọ tí mo rè ìlú Chicago. Màá rántí rẹ́ ní kẹ́bẹ̀ bí mi àyàtà ládé Gani ìhùn Àjíbọ́lá Jíbọ́lá ògùn ṣìyà ládé mọ́tọ́lá mi lẹ́ẹ̀kan. Ẹ̀gbọ́n jìmìjìmì mi o ọmọ tọ́lákúndó èmi àwo junior bẹ́ẹ̀ bá ti dé Chicago kẹ́ máa bá mi kí. Àmínú ọkọ̀rẹ́ àmọ́ta láàyè ẹ̀kọ́mọ ṣó lè bọ̀ òyìnbó ní bàtà. Ṣé kí bàbá ọmọ balógun dòdò ń dáwà mi ò balógun? Ìlú Chicago ṣáló wa ò ṣe mo dúpẹ́ ọjọ́. Àwọn bílíbílí ọmọ tàrí ọrí ọkọ̀ mú ibà alájà mi ọmọ Sàláwẹ́ olóòfújà ọmọ Àkìtì olú. Ẹ̀gbọ́n sátìrà mọ́nì mi o sátìrà mọ́nì ọmọ Sàláwẹ́ ọkọ̀ mọ́níkà bàbá. Ṣó ń bá mi tọ́jú mọ́fì ọmọ takínní mú fútàwù mi olórí rẹ̀ Stalin. Èèyàn sátìrà mọ́nì ọmọ Sàláwẹ́ o. Ṣàmsídìní ọmọ Káfó bẹ́tí ẹ bá ń já. Àwo ló péré ìyàwó àwo ọmọkùnrin ọlọ́run mi ọmọ nífò ó ṣe òní Chicago yẹ ṣe. Lẹ́kì ọmọ bàdà èèyàn tèmi Àyíndé Wasiu mi ọmọ nífò ó ṣe. Wálé ọmọ bàdà bàdáwú sí ìnáròdà àgàbà mi ọkọ̀ àtọ̀ kẹ́bíntúrà sùlà mi àwọ̀ àyín jáde. Wálé tí ń ó máa ṣe dúpẹ́. Lẹ́kì àwọn kúdà ìsinmi àkìmí ọkọ̀ Mary ìlú Chicago ṣàlò àkókò yẹ ṣe. Kẹ́ ń bá mi tọ́jú títí àbíbátù mi ọdún ewu. Mọ́tẹ́túnjọ bí èjì rẹ̀ títí ń ó máa ṣe dúpẹ́. Ọlọ́run àdúró ó ti yẹ ó títí. Ẹ̀gbọ́n wàjá ti ná sùúrà. Ọmọ alẹ́ṣin lọ́yẹ. Sùúráhùn ó máa pè é. Tọ́jú mọ́dìlì ìyàtù mi jẹ́jẹ́ mọ́. Ayéwó lábí wà á bì mí jẹ́jẹ́. Kẹ́ bá mi tọ́jú tọ́lá. Àbúrò tèmi Àyíndé Wasiu mi o. Àdùkẹ́ Adétọ́lá ògùn sọ̀yà mi o. Ọmọ chief Mrs. Ọlánìhún ògùn sọ̀yà mi olórí Àdùkẹ́ Adé. Àwòye tún dé bèbí táwọn kálí tù mí ọmọ Fọlámi. Aya ti báyọ̀ ọmọ tòkè ṣọlá. Àbúrò ọmọ ń mímì kàfílà tù o. Ìyá ya mọ́tẹ́ májá mi ìyàwó máa rí o. Kẹ́ ń bá mi tọ́jú lẹ́kọ̀ọ́ mọ́tàdé jàre ọkọ̀ yẹmí ọmọ ní ìmáṣàun. Ẹ bá mi tọ́jú níkẹ́ àbẹ́bí àdé mi o ní Chicago yóò ṣe wà bẹ́bí o. Détọ́lá kó bá mi tọ́jú Bíọ́lá pẹ̀lú lọ́lá ọmọ tọmọ ní Chicago gbogbo yín ṣe. Àwo túndé ọmọ ṣòfò ra àwò tàlejò o. Àbọ̀tẹ̀ẹ̀dẹ̀ mi gbéra o. Ayé àmúbáṣírù ọmọ tàjàgbé o. Ní ọmọ Fáyẹmí ọkọ̀ gbẹ̀mí ọmọ Pedro kẹ́ bá mi tọ́jú Jimmy ọmọ ọdún sí mi o. Ìkòdú ọ̀gá ọmọ orí ìhù mi ọmọ tẹ̀lú kú mẹ́dẹ́. Èèyàn tèmi ọmọ kọ́lá hàn mi Àyíndé Adé ọmọ rẹ̀ ábà ò ṣe mo dúpẹ́. Ìlú Chicago ṣàlẹ̀wà ìlú ṣe. Ẹ má gbàgbé Mojísọ́lá bébí mi sùnwìn sí o. Ìyẹn Mojísọ́lá bébí mi màmá dánká o. Mojísọ́lá bébí mi màmá dánká. Mojísọ́lá bébí mi màmá dánká. Kẹ́ ń bá mi tọ́jú Ṣadé Ascot ní Chicago mi o. Kẹ́ ń bá mi tọ́jú Ṣọlá. Àwo Tolivia lẹ́pà Ṣẹ́ndì. Kẹ́ ẹ tọ́jú Bọ́lájọ́ Marẹ́gbẹ́. Ọkọ̀ Gàníyàtù mi o. Kẹ́ ẹ tọ́jú Àkúmárì ikú dáìsí. Èèyàn tèmi Àyíndé Wasiu tún jí ọmọ Sọ́ní. Pẹ̀lú gbogbo ọmọ ṣìtù mi láyé pé ìlú Chicago ṣàlẹ̀wà ẹ̀ ṣe. Ẹ bá mi tọ́jú Bàṣírà tún mi ayásẹ̀ mi ń ṣó ẹ̀gbọ́n o. Ayásẹ̀ mi ń ṣó oyàn oṣù ètì Bàṣírà tún. Ọmọ adé náà láàmì Bàṣírà tún ní oṣù. Fánàdà àwùjọ bí nílùú wà mí ká òbí. Làbáìká wà ní mọ́tàmá. Ọlọ́run ránṣẹ́ pàná bí lọ́sọ̀kọ̀ olùkọ́. Ó ti kún sọ́mọ pẹ̀lẹ́ ṣe ògo. Bẹ́ẹ̀ ló polúwa ọ̀bá làárọ̀ ṣe. Ló sọ pé láìlá ọ̀bọ̀lúwa mi. Ọ̀nà owó ni ò gbà torí dọ́dọ̀ ẹ̀. Ọlọ́run bá sí dáhùn. Ìwà náà bí mi. Máa pẹ́sẹ̀ mi ya Bàṣírà.